mo ki wa kaabo si akoko adura yi. Kini on ti a fe fi gbadura loni. Ona to wa ninu iwe Sekaraya ori kesan ise kesan. Nibe ni aso tele wa lori ketekete ti Jesu yogun o Jerusalem. Ni akoko ti won ko iwe Sekaraya yi opopolopo odun ko to di pe abi Jesu ni. Ketekete yen gan iya aya re won ti bi. O tumo si pe aso tele nbe lori ketekete yen pe eni ogo ni. Sugbon lojo ti o ye ki ketekete yen to ye ki ogo re o farahan. Je ka lo sinu iwe Mark ori kokanla ka wo kan to sele. Lati ese ikini oni nigba na nigba ti won si sumo eti Jerusalem leti Bethphage ati Bethany le oke Olifi o ran meji ninu awon omo eyin re o si wi fun won pe e lo si ileto ti o koju si yin loju kan na bi eyin ti nwo inu re lo eyin o si ri omo ketekete kan ti aso ti enikeni ko gun ri e tu ki e si fa wa bi enikeni ba si wi fun yin pe ese ti eyin fi nse yi e wi pe Oluwa ni fi se loju kan na yi o si ran wa si yin yi won si mu ona won pa won si ri omo ketekete na ti aso li e na lode ni ita gbangba won si tu hallelujah kini on ti a fe fi gbadura loni ona ni mo pe ni eni ogo ti ademole ketekete yi eni ogo ni tori gbogbo ogo ti a ba se fun Kristi lo ye ki ketekete iko ni ipin ninu re aso tele rere nbe lori aye re bo se nbe lori aye iwo na oni iran rere aso tele nbe lori aye e sugbon opopolopo ni aso tele rere nbe lori aye won sugbon ti won wa ninu ide eni pe ngba ti Jesu de ibi ti o ye ki ketekete yin o wa ko si nbe nitori pe o wa lori iso won wa wo bi ti won so si o lode ni ta gbangba nibi ti esin re o ti ran si gbogbo aye awon oluso tun wa nbe debi pe beni kan ba ti e fe ran lowo pe eje atu ketekete ta so mo de yi awon ni awon kan o tun ma bere pe ki lo de te fe tu eje okunu de awon oluso okunkan ta tun yan ti aye re sugbon Jesu Oluwa duro wi pe e lo tu wa elomi igboro lo yi o wa sugbon ogun aye de mo bi to de mo elomi si wa ni gboro ona o wa nlu ebo sugbon o n be loko won bi ti a de mo ko ja ye o ni tumo idi niyan a fe gbadura loni wi pe Oluwa eni ogo ni mi ibi ki bi ta ba de mi mo Oluwa tu mi Oluwa gbogbo oluso okunko ta yan ti aye mi ti o je kogo fara han Oluwa lojo ogo mi Oluwa mo je ndawati lojo ogo mi ojo ti Jesu de be won se se wa n wa pe o nda won ni o si nbe idi niyi o gbadura loni pe Oluwa gbogbo agbara to de mi mole elomii abati eka igba ti o tun so oni we are two ways men bi igba ti eyan de eyan mo ikorita ni elomii e bo ni won gbe ti won fi de morita o aye re oni tumo sugbon loni o gbadura oba ataye ro bi agogo olorun ti je ko se nti oro ori osoro fun lati se iwo safayi gba darapo mo mi ninu adura ni akoko yi ko je ka gbadura Olorun to debe Jesu Oluwa oni won ni joko e lo si village yen bo ti wule ko jina to e lo abule yen lo mu wa Olorun setan lati se nkan kan lori aye e loni a ko ni ku o nbi titi oro aye re yo fi yanju oya diju ya gbadura o poruko Jesu Olorun aye ra ye o lojo ogo mi Oluwa mo je ndawati Oluwa ibi kibi ti won le de ipin mi mo Oluwa koja lo be eni ogo ni mi Oluwa mu mi kuro ninu ide o ya gbadura be oruko Jesu olugbala asotele rere nbe lori aye mi oni emi mo ite ti mo ni si yin oni ero rere ni ki se fun ibi lati fun yin ni igba ikeyin ati ireti bi Oluwa emi eni ogo ni yi Oluwa mu mi jade kuro ninu igbekun mu mi jade kuro ninu ide o ya gbagbua loruko Jesu Oluwa mu mi jade eni ogo ni mi iran rere nbe lori aye mi Oluwa lone ohun ti o je ki n debi ogo Oluwa de adanu gbogbo isota yan ti mi ti won to ma challenge ki lo de to je pe n to ba fe se olore mo o ri gbo ogun o dide si won tori awon ti o fi obo na ni iwo na gbadura bi Oluwa
ibi kibi ta de mi mo oluwa tu mi sile oluwa so mi dominira loruko jesu oluwa tu mi sile so mi dominira ibi kibi gbogbo inu ede oluwa jaga gbogbo oluwa jada emi mi mo jada loruko jesu gbogbo ide emi mi mo ma da emi mi mo ma da ni oruko jesu Oluwa iwo to gba ketekete yen ki ran o le se bi Oluwa gba emi na ka ko ka so tele riri o se lori aye mi gbadua bi Oluwa gba mi ka so tele riri o se lori aye mi a loruko Jesu Oluwa gba mi ka so tele riri o se lori aye mi ni oruko Jesu Oluwa gba mi ki a so tele riri o se lori aye mi emi mi mo gba mi ki a so tele riri o se lori aye mi iwo na gbadua a pe Oluwa dide lori oro mi a dide togun togun dide tija tija dide ninu agbara dide Olorun mi ko wa seranwo fokan mi oya o dide togun togun dide tija tija dide ninu agbara dide Olorun mi ko wa seranwo fokan mi oya gbadua bi Oluwa dide ko seranwo emi mimo eni ogo ni mi Oluwa oya gbe mi dide gbadua eni ogo ni mi Oluwa gbe mi dide loruko Jesu Oluwa gbe mi dide eni ogo ni mi Oluwa gbe mi dide emi mimo gbe mi dide emi mimo gbe mi dide pe a Oluwa da mi pada si aye to ye ki nwa won de be ibi to ye ki ketekete yin o wa ko si nbe opolopo ni o si ni ipo ti Olorun reti won ki won o wa se won na wa ni ipo ti Olorun reti re bayi o je gbadua pe Oluwa ipo to ye ki nwa Oluwa fowo agbara mu mi debe Oluwa lati bi ti mo wa bayi Oluwa fowo agbara mu mi lo si bi to ye ki nwa ipo to ye ki won Oluwa fowo agbara mu mi debe o ye gbadua loruko Jesu Oluwa fowo agbara mu mi debe ipo to ye wa ti nsi Oluwa fowo agbara mu mi debe ah ori ti an ba bere oni e wipe Oluwa ni fi se ore Oluwa ni wo na lo iwo na so fun Olorun Oluwa emi re Oluwa lo mi fogo re o ya gbadua ah oni Oluwa ni fi se Oluwa ni wo na fe lo ah bo wa ti yonda ara re ko Olorun o lo wo na ori nti o da lara o ya gbadua Oluwa ah Oluwa o le mi na fi se Oluwa emi ni yi lo mi fun ogo re ah lo mi fogo re Tire mo je o Oluwa lo mi fogo re Oluwa ni o fi se gbadua ye lo mi fogo re Tire mo je o Oluwa lo mi fogo re Yonda yi e fun gbadua lo emi na tu mi sile mu mi daye nla Oluwa mu mi debi tile loju Oluwa so agbegbe mi dile olora ogo ni fun oruko Oluwa Jesu Oluwa wa ni oruko Jesu ah sami e ko nile ni oruko Jesu gbogbo ide to di aye e loruko Jesu ko ma jadan wo ti aye fi rubode wo ti aye fi egedede loni loruko Jesu o ya gba idande mu gbadua owo agbara Olorun pe ko mu o jade lati ipo to wa isibi to ye ko wa gbogbo ogun to ni ko da wa ti lojo ogo loruko Jesu ko gbi na danu mo gbadua loruko Jesu eni ogo ni o ni dile ogo ipile yen mo ni ko bu jade eme mi mo ko gba o ko gbe o nija ah ah loni loruko Jesu ah gege bi ati ran awon iko lati lo mu ketekete yen wa Aran mi jade gege bi iko loni mo pa lase ko jade si ominira loni igbekun yen ko ja lebe ko dominira ogo ni fun oruko Oluwa ah ah o wulo fun Olorun Jesu Oluwa wa amen Emi na tun ni o Paul Akinpelu lati Kingdom Life Apostolic Chapel a darapo mo adura Olorun ko se nti ni Birmingham ago mewa gbogbo ojo Saturday la ma nbere adura ati ibo ati Yoruba ni adura to gbona to nsi oke nidi ago mewa ni address iwo omu oba ti fi navigate to esi 29B Maryvale Road postcode is B302DA to ba fe temi lago is 0791252186 yo dara fun o mo ma reti e o ko dara pa ma adura to gbona ogun o si se peace be unto you